Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Glory be to God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ràn wá lọ́wọ́ lórí ètò àdúrà tí a ti bẹ̀rẹ̀ láti bí ọjọ́ mẹ́wàá sẹ́yìn. A ti parí ọjọ́ mẹ́wàá àkọ́kọ́. Tá bá pín 90 days yẹn, tá bá pín sí mẹ́sàn-án, a ti parí part 1, part 2 la bẹ̀rẹ̀ lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ràn wá lọ́wọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àyànfẹ́ tẹ́ ń fi àdúrà ràn wá lọ́wọ́ pé kí Ọlọ́run kó máa fún wa ní ìfihàn lójoojúmọ́ àti ní ètò ìnáwó ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa máa ràn yín lọ́wọ́. We thank God for what he has been doing in this 90 days program. We have finished the first part by the grace of God. If we divide that 90 days into 10 and into 9, the first part, we have finished it now. Glory be to God. We thank the brethren, the children of God, who is helping us in prayer for revelation, prayer for enlightenment, prayer for new opening. May God bless you in Jesus' name. Amen. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Olórin kan ló kọrin, ó ní àánú rẹ ló ń sọ̀rọ̀ lórí ayé mi. Ó ní àánú rẹ ló ń sọ̀rọ̀ lórí ayé mi. Ó ní òkè wo ni arọ mi lè gùn láì ṣe pé wọ́n gbé. Ó ní ọjà wo ni afọ́jú mi lè tà tówó lè pé. Ó ní àánú rẹ ló ń sọ̀rọ̀ lórí ayé mi. Àánú rẹ ló ń sọ̀rọ̀ lórí ayé mi o. Àánú rẹ ló ń sọ̀rọ̀ o lórí ayé mi o. Òkè wo larọ́ mi lè gùn láì ṣe pé wọ́n gbé. Ọjà wo láfọ́jú lè tà tówó lè pé. Àánú rẹ ló ń sọ̀rọ̀ lórí ayé mi o bàbá. Àánú rẹ ló ń sọ̀rọ̀ lórí ayé mi o. Àánú rẹ ló ń sọ̀rọ̀ lórí ayé mi o. Òkè wo larọ́ mi lè gùn láì ṣe pé wọ́n gbé. Ọjà wo láfọ́jú lè tà tówó lè pé. Àánú rẹ ló ń sọ̀rọ̀ lórí ayé mi o. Without the breath of God in our life, we are ordinary dust. Without the grace of God in our life, we are ordinary grass. Glory be to God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀sẹ̀ yìí ó jẹ́ ọ̀sẹ̀ titun. A pè ní ọ̀sẹ̀ ìrántí rere. Ọ̀sẹ̀ ìrántí rere. Ọlọ́run rántí àwọn ènìyàn kan nínú Bíbélì tá a fẹ́ yẹ ọ̀rọ̀ wọn wò. A fẹ́ yẹ̀wò nípa Noah láàárọ̀ yìí. Ó ní nínú ìwé Genesis orí 9 ẹsẹ̀ 1. Ó ní but God remembered Noah and all the wild animals and the livestock that were with him in the ark, and he sent a wind over the earth and the waters receded. Praise the Lord. Ó ní Ọlọ́run rántí Noah lẹ́yìn ìkún omi. Ọlọ́run rántí Noah lẹ́yìn ìkún omi. Ó wá pàṣẹ fún ìjì ńlá láti gbá gbogbo omi kúrò lórí ilẹ̀ ayé àti kí Noah kó lè bá wà ní àlàáfíà, kó lè bá jáde kúrò nínú ọkọ̀ àti gbogbo àwọn nǹkan abẹ̀mí tó wà pẹ̀lú rẹ̀. Praise the Lord. Praise the living Jesus. Lẹ́yìn bí coronavirus bó ṣe ń lọ sílẹ̀, Olúwa yóò rántí rẹ̀. Lópin ọdún yìí, Olúwa yóò rántí rẹ̀. Oṣù kẹwàá, oṣù kọkànlá, oṣù kejìlá tó kù nínú ọdún yìí, ó tó ṣe rere, ó tó lálùyọ, ó tó kọ́lé, ó tó ra mọ́tò, ó tó ralẹ̀. Lórúkọ Jésù, gbogbo ìrètí ayọ̀ rẹ lópin ọdún yìí lórúkọ Jésù yóò wá sí ìmúṣẹ. Ó ní jáde kúrò lọ́dún yìí lọ́wọ́ òfo. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó yá ẹ lọ sọ́dọ̀ àwọn ará Íjíbítì, ẹ lọ béèrè tẹ́ bá ń fẹ́, nítorí pé ẹ ò ní jáde kúrò ní ilẹ̀ Íjíbítì yìí lọ́wọ́ òfo. Mo gbàdúrà ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun pé lópin ọdún yìí, bí ọdún yìí ṣe ń parí lọ, year 2020, ó lè dàbí ọdún tó le, ó lè dàbí ọdún tó gbóná, ó lè dàbí ọdún ìrírí ńlá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ orin ayọ̀ ló máa kọ lópin ọdún yìí. Orin ayọ̀ ló máa kọ lópin ọdún yìí. Lára àwọn tá a ti kọrúkọ wọn sínú ìwé ikú tí wọ́n máa tó bá coronavirus lọ, tàbí àjàkálẹ̀ àrùn míì, tàbí ogun ìsọdahoro, tàbí ogun ásídẹ́ǹtì, nínú àwọn tí ò lè ṣàìbálọ lórúkọ Jésù, ayọ̀ orúkọ rẹ kúrò níbẹ̀. Ìwọ àti ẹbí rẹ, ayọ̀ orúkọ rẹ kúrò níbẹ̀. Ayọ̀ ló máa fi parí ọdún yìí. Olórin yẹn ó ní ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀, ayọ̀ ni mo fi làjà. Lópin ọdún yìí o, èmi ó kọrin hallelujah lórúkọ Jésù. October kò ní bá ọ mọ́lẹ̀, November kò ní nà ọ pa, December kò ní dì ọ mẹ́rù. Òní ní ọjọ́ Sunday lórúkọ Jésù wàá ràánú gbà.
You will receive the favor of God today. On Monday, there will be good opening. On Tuesday, God will favor you. On Wednesday, God will remember you. On Thursday, you will celebrate. On Friday, you will sing a new song. On Saturday, God will do a new thing. Your life will never remain the same in Jesus' name. Àwọn èèyàn ti ń sọ ẹ̀rí lóríṣiríṣi ọ̀nà. Mo fẹ́ kí wọn náà máa fi ẹ̀rí rẹ ránṣẹ́. Mo fẹ́ kó máa fi ẹ̀rí rẹ ránṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́ tó ń lọ yìí, ó wà lórí Instagram, ó wà lórí Facebook, ó wà lórí YouTube, ó wà lórí WhatsApp. Tó o bá ti tẹ̀ Mike Ọlọ́runfẹ́mi, ó máa gbé jáde àti gbogbo àwọn ránṣẹ́ tá a ti ṣe sẹ́yìn. Gbogbo rẹ̀ àgbọ́túngbọ́ evergreen ni. Máa gbọ́ kó o tún máa tún gbọ́ kó o tún máa fi ránṣẹ́ sí àwọn ènìyàn. Lórúkọ Jésù wàá ní ẹ̀rí ńlá. Tó bá dẹ̀ fẹ́ pè mí bóyá láti gba counseling tàbí láti bá mi sọ̀rọ̀ tàbí o fẹ́ kí a jọ máa gbàdúrà pọ̀, a ní àwọn prayer warrior níbi tí wọ́n ń gbàdúrà ní gbogbo wákàtí àdúrà. O lè pe ẹ̀rọ mi yẹn, nọ́mbà mi yẹn 08032501951 08032501951. Lórúkọ Jésù Ọlọ́run yóò bọ̀ pàdé lópin ọdún. Wàá rẹ́rìn ayọ̀. Ọlọ́run rántí Noah lẹ́yìn ìkún omi. Ọlọ́run rántí rẹ̀ ó sì mú jáde, ó jẹ́ kí omi kó fà. Ó jẹ́ kí omi kó fà. Ó ní ohùn Olúwa, ó ní ó ń bẹ lórí kíni omi púpọ̀. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ọlọ́run jẹ́ kí omi tó jẹ́ bí embargo tí ò jẹ́ kọ́kọ́ ti dúró yẹn, Ọlọ́run mú kí ìjì ńlá kó fẹ́, kí omi yẹn kó fà. Bẹ́ẹ̀ ni ọkọ̀ dúró nítorí pé Ọlọ́run rántí rẹ̀. Lórúkọ Jésù Ọlọ́run yóò síwé ìrántí rere kọ. Ọlọ́run yóò síwé ìrántí rere kọ. Divine helper that is looking for you will locate you in this week in the name of Jesus. I want you to say amen now. Mo fẹ́ kó o máa ṣe àmì. Mo ní olóore tó ń wá ọ káàkiri. Olóore tí kò mọ̀ tó ń wá ọ káàkiri. Ẹni tó gbórúkọ rẹ yẹn tó fẹ́ ṣe ọ lóore. Àwọn tó ní inú dídùn láti gbé ọ dìde. Lórúkọ Jésù wọ́n rántí rẹ lọ́sẹ̀ yìí. Mo ní wọ́n rántí rẹ lọ́sẹ̀ yìí. Olóore tó ń wá ọ káàkiri yóò rántí rẹ lọ́sẹ̀ yìí. Èkejì máa ṣàmì o. Book of remembrance shall be open on your behalf in the name of Jesus. Book of remembrance was open on behalf of Mordecai. Ọlọ́run yóò ṣí ìwé ìrántí rere. Ọlọ́run yóò ṣí kan lọ́sẹ̀ yìí. O ti ń gbàdúrà ọjọ́ ti pẹ́. O ti ń ké pe Ọlọ́run ọjọ́ ti pẹ́. Ìwé ìrántí rere lọ́sẹ̀ yìí. Olúwa yóò ṣí kan máa ṣàmì. Your appointed time will come. This week is your appointed time. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìrànṣẹ́ ọ̀sẹ̀ kọjá, in that particular day, at that point, God will take away yoke. God will take away yoke from your shoulder. And because of the anointing, you will be relieved. That God will send a palliative for you. God will send a relief for you. You know, our government has been promising palliative because during the time of lockdown and after the lockdown, but many of us, we have never received any palliative from the government. But I know my God. I know He's able. I know He's God of all sufficiency. He will send your own palliative to you in the name of Jesus. Help will come to you from sanctuary in the name of Jesus. Ìrànlọ́wọ́ yóò dìde fún ọ láti ibi mímọ́ wá. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ láti Síónì wá. Olúwa yóò jọ́ lójú. Gbogbo ìkólọ rẹ lópin ọdún yìí Olúwa yóò dá padà. À ń gbàdúrà fún total deliverance and total restoration. Iná la tó ń gbàdúrà fún nínú ìjọ wa lọ́sẹ̀ yìí. Mo fẹ́ kó o múra gidigidi. A ti gbàdúrà funfun, òní làdúrà funfun yẹn ọlọ́jọ́ méje parí. A tó fẹ́ bẹ̀rẹ̀ mi tó máa parí ní aago 12. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Péjì mi ta fẹ́ sí nìṣẹ́ ó máa parí ní aago 12. Mo fẹ́ kó o máa gbàdúrà gidigidi kó o múra. Àwọn èèyàn ti ní ẹ̀rí, ìwọ náà yóò ní ẹ̀rí. Bá gbogbo ìkólọ rẹ padà. The power to discover and to recover all your lost glory in this year. Receive it in the name of Jesus. Receive it in the name of Jesus. Your story of year 2020 will not finish with tragedy, will not end with tragedy in the name of Jesus. Mo ní ìtàn rẹ lópin ọdún yìí lórúkọ Jésù kò ní parí nínú ìbànújẹ́. O ní fẹ́ kó parí ọdún yìí. Mo gbàdúrà fún gbogbo àwọn aláboyún lórúkọ Jésù ẹ ó bí wẹ́rẹ́. Mo gbàdúrà fún gbogbo àwọn àgàn ẹ̀yin tá ń pè ní àgàn. Ọlọ́run tó rántí Elizabeth ó ní Ọlọ́run tí ó ló ti rántí mi èmi tá ń pè ní orúkọ ìyá àgàn. Mi mà àìkí sí àìkà ó mà sẹ́ńdẹ̀ yẹ
yeke ima umaskaida ya aika yaraboba seke yeka poma uri kesinde ikaboba kaori sinda. Oh, gbogbo ẹ̀yin tá ń pè ní ìyá àgàn, gbogbo ẹ̀yin tá ti sọ ní orúkọ àlàjẹ́, lórúkọ Jésù tá ń pè ní àgàn, lọ́sẹ̀ yìí Olúwa yóò rántí rẹ̀. Gbogbo ogun ìbànújẹ́ oṣooṣù lórúkọ Jésù òpin yóò débá, ní orúkọ Jésù òpin yóò débá. Olúwa yóò síwèé ìrántí kan. Ọlọ́run tó rántí Jóòbù lẹ́yìn ìgbà tí Sátánì ti pọ́n lójú lọ́pọ̀lọpọ̀, ó ẹ̀mí rẹ̀ nìkan ni kò gbà, ṣùgbọ́n Ọlọ́run rántí rẹ̀, ó sì dá gbogbo ìkólọ rẹ̀ padà. Ọlọ́run pàṣẹ ni, ó pàṣẹ fún àwọn ọ̀rẹ́ rẹ̀, ó yá ẹ lọ padà bá Jóòbù, ẹ jẹ́ kí Jóòbù kó gbàdúrà fún yín, kẹ́ẹ̀dẹ̀ fún ní ẹ̀bùn. Wọ́n dẹ̀ dá ẹ̀bùn jọ, Ọlọ́run dé fúnra rẹ̀, ó dá gbogbo ìkólọ Jóòbù padà, àti ọmọ tó kú àti ẹran ọ̀sìn tó ṣègbé, gbogbo ẹ̀ Ọlọ́run dá padà ní ìlọ́po ìlọ́po. Ó ní kú bí kò ṣe yíyè, wàá sì rí ògo Ọlọ́run lórúkọ Jésù, wàá rí ògo Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ rò pé ò lè ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé yín, màmá yẹn wà níbẹ̀ yẹn, ó ti ń ronú sóun náà ní kọ́lé ni, sóun náà ní ra mọ́tò ni. Lórúkọ Jésù Olúwa yóò síwèé ìrántí kọ. Ọlọ́run tó rántí Jábésì, ó ní ṣùgbọ́n kan bẹ láyé mi tèmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì, wo ṣùgbọ́n ayé mi. Jábésì gbàdúrà, ó ní Olúwa ó bá sọ mí di púpọ̀, ó bá bùkún mi lọ́pọ̀lọpọ̀, ó bá pàṣẹ kí n má rí ìpọ́njú mọ́, kí n má rí ìnira mọ́, ó bá pàṣẹ kí ayé mi kó lóyin, kí ayé mi kó tura, kí ọkàn mi kó balẹ̀. Ọlọ́run dẹ̀ gbé lẹ́tà rẹ̀, ó dẹ̀ approve àti tó béèrè ni, I approve your petition. From today you will not see pain again. From today I bless your land. From today, I expand your territory. From today, I do something new about your destiny. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ lójijì. Lórúkọ Jésù, ìyanu yóò tì ọ́ lọ́wọ́. Ìyanu yóò tì ọ́ lọ́wọ́. Ìwé ìrántí ńlá lórúkọ Jésù, a ó sì fún ọ. Number 3, only blessing and honor will be your portion. You shall never be ashamed. That is the prayer point number 3. Mo gbàdúrà fún ọ láàárọ̀ kùtùkùtù òní ọjọ́ ìsinmi yìí. Blessing, honor, favor, uncommon favor will be your portion on today in the name of Jesus. You shall not be ashamed. Ojú kì yóò tì ọ́. Ó rò pé wọ ẹnìyẹn tó jẹ gbèsè yẹn wọ́n ti dájọ́ fún ọ. Monday ni wọ́n fẹ́ gbowó yẹn, ó dẹ̀ ti rò pé ojú yóò tì ọ́ kí lẹ́ọ̀dì ó tó sú gẹ́gẹ́ bí kíkà ọjọ́. Lórúkọ Jésù Olúwa san gbèsè rẹ, Olúwa san gbèsè rẹ. A ò ní ṣẹ̀sìn ẹlẹ́yà rẹ. Ó ní àwọn kan dúró lókèrè, ó ní wọ́n fẹ́ wo ibi tí wọ́n bá jà, wọ́n fẹ́ ṣẹ̀sìn ẹlẹ́yà mi. Lórúkọ Jésù gbogbo ibi tá a ti fẹ́ ṣẹ̀sìn ẹlẹ́yà rẹ, lórúkọ Jésù Olúwa yóò yọ sí ọwẹ́ rẹ. Lórúkọ Jésù yẹ̀yẹ́ rẹ Olúwa yóò sọ di ayẹyẹ. Olúwa yóò jọ lójú. Jẹ́ ká jọ gbàdúrà lọ́sẹ̀ yìí, ọ̀sẹ̀ tuntun ní ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìrántí rere, week of good remembrance. Gbogbo ń ta máa sọ lọ́sẹ̀ yìí, ó ń sọ nípa ìrántí rere. Láàárọ̀ kùtùkùtù 5:30 to 6:30 kó bá Jésù pàdé nípasẹ̀ èmi àwọn ọmọ rẹ̀ yìí nínú WhatsApp, lórí WhatsApp wàá rí, lórí Facebook wàá rí, lórí YouTube wàá rí. Tó bá ti tẹ Mike Ọlọ́runfẹ́mi wàá rí àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn lóríṣiríṣi mẹ́, kó o máa gbọ́, kó o máa tuntun gbọ́, kó o máa fi ránṣẹ́ sí àwọn ènìyàn. Lórúkọ Jésù ọ̀nà ńlá fún ọ, ìyanu ṣẹlẹ̀, ògo Ọlọ́run farahàn, àánú ṣáájú, ògo tẹ̀lé, ìrànlọ́wọ́ tẹ̀lé, ìbùkún tẹ̀lé, ojú rere tẹ̀lé, àánú tẹ̀lé. Àánú bí ọwọ́ láàárọ̀ yìí, ojú rere sílẹ̀kùn rẹ, ìrànlọ́wọ́ dìde. Gbogbo bí tó ti bèrè ìrànlọ́wọ́ tó ìrànlọ́wọ́ dìde ń bẹ. Ayọ̀ rẹ kún, ọkàn rẹ balẹ̀, ó ra àánú gbà, ó rí ògo Ọlọ́run. Tètè múra kó lọ jọ́sìn nílé ìjọsìn rẹ, tètè múra báyìí, tètè múra lọ́wọ́lọ́wọ́. Má dúró sílé gbogbo àwọn ọjọ́ tó kù tọ́dún yóò fi parí, má dúró sílé, máa lọ sí ilé ìjọsìn rẹ báyìí, lọ jọ́sìn fún Ọlọ́run, lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀ ẹ̀mí rẹ sí, tí ò jẹ́ kó bá coronavirus lọ. Gbogbo Sunday tó kù nínú ọdún yìí ni kó fi dúpẹ́. Lórúkọ Jésù ayọ̀ rẹ yóò kún, ọkàn rẹ yóò balẹ̀. Ìjọba ọ̀run tá à ń lépa yẹn a ó jọ débẹ̀ ni, ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed in Jesus' name.